Otasansan rédíò and TV. nínú fídíò kan láti rí MC Olumo tó ti nawọ́ ségò sókè wípé oníyọ́mọ tukọ̀ ẹgbẹ́ awakọ̀ NURTW lọ lẹ́kọ̀ọ́ gẹ́gẹ́ bí alága torí pé òun fẹ́ lọ dun ipò ààrẹ ẹgbẹ́ ọlọ́kọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Oríṣiríṣi àwọn èèyàn ni wọ́n ti wá ń sọ̀rọ̀ ni wọ́n ti ń fi ẹ̀hónú tí wọ́n hàn lórí ọ̀rọ̀ yẹn. A mú díẹ̀ wá fún yín tí ọ̀rọ̀ tí àwọn èèyàn ń sọ nípa bí MC Olumo bó ṣe ní òun ó gbé agbára gẹ́gẹ́ bí alága ẹgbẹ́ ọlọ́kọ̀ NURTW ní ìpínlẹ̀ Èkó lé ségò lọ́wọ́. A kí gbogbo ẹ̀yin lólùfẹ́ wa tẹ́ ń wò wá tẹ̀dẹ̀ ń gbọ́ wa káàkiri àgbáyé lórí ìkànnì wa Otasansan rédíò TV Yorùbá. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di láṣẹ Èdùmàrè. Eléyìí tí a tún mú wá fún yín òun náà ni ọ̀rọ̀ nípa MC Olumo Wasiu Ayinde K1 the Ultimate àti ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Kí ni ó pa wọ́n pọ̀? Kí ló ṣẹlẹ̀ láàrin àwọn mẹ́tẹ̀ẹ̀ta? Àwọn nǹkan yìí òun náà ni a fẹ́ gbé yẹ̀wò lórí ètò yìí. Orúkọ tèmi ò yípadà, Tajudeen olówó òkèrè náà lórúkọ tèmi. Ìnàjú ẹkùn tí bọdẹ lẹ́rù ní gbogbo ìgbà, ẹ̀ṣọ́ kò yí ni mí, Ìkòyí ẹ̀ṣọ́ ilé baba tó bí mi lọ́mọ. Ẹni tí í ṣe alága ẹgbẹ́ ọlọ́kọ̀ èrò ní ìpínlẹ̀ Èkó Lagos State, Musiliu Akínsànyà tí àwọn èèyàn mọ̀ sí MC Olumo. Ó ní ìròyìn gbé wípé ó lóun fẹ́ lọ dun ipò ààrẹ ẹgbẹ́ ọlọ́kọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà tó sì sọ wípé òun ti ṣetán láti gbé ipò alága ẹgbẹ́ ọlọ́kọ̀ ní Lagos State NURTW National Union Road Transport Workers, pé òun ṣetán láti gbé agbára alága fún ségò tí ó sì máa darí ẹgbẹ́ náà lọ gẹ́gẹ́ bí alága ní ìpínlẹ̀ Èkó. Ṣùgbọ́n oríṣiríṣi ọ̀rọ̀ ó wá ti ń súyọ lórí ìpinnu tí wọ́n ní MC Olumo tó ṣe yìí. Gẹ́gẹ́ bí ìwádìí tí àwa ṣe, wọ́n ní Olumo kò ṣàdédé sọ wípé òun ó dun ipò ààrẹ ẹgbẹ́ NURTW lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ní ẹni tó jẹ́ ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu bó ṣe fẹ́ kí Musiliu Olumo Akínsànyà MC Olumo kó fi ipò alága ẹgbẹ́ ọlọ́kọ̀ ní ìpínlẹ̀ Èkó sílẹ̀. Kódà a gbọ́ wípé wọ́n ní ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà kò ṣe ọ̀rọ̀ yẹn ní yanya, pé ó ní àwọn tí ó rán sí MC Olumo. Lára àwọn tí a gbọ́ wípé wọ́n ní ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu tọ́rán sí Olumo láti rí Alhaji Wasiu Ayinde K1 the Ultimate àti kábíyèsí Ọba Elegusi. Àwọn tó rán sí MC Olumo nìyẹn pé kó fi ipò alága sílẹ̀, alága ẹgbẹ́ ọlọ́kọ̀ ní ìpínlẹ̀ Èkó NURTW, kó gbé agbára fún ẹlòmíì
ṣùgbọ́n nínú fídíò kan láti rí MC Olumo tó ti nawọ́ ségò sókè wípé oníyọ́mọ tukọ̀ ẹgbẹ́ awakọ̀ NURTW lọ lẹ́kọ̀ọ́ gẹ́gẹ́ bí alága torí pé òun fẹ́ lọ dun ipò ààrẹ ẹgbẹ́ ọlọ́kọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Oríṣiríṣi àwọn èèyàn ni wọ́n ti wá ń sọ̀rọ̀ ni wọ́n ti ń fi ẹ̀hónú tí wọ́n hàn lórí ọ̀rọ̀ yẹn. A mú díẹ̀ wá fún yín tí ọ̀rọ̀ tí àwọn èèyàn ń sọ nípa bí MC Olumo bó ṣe ní òun ó gbé agbára gẹ́gẹ́ bí alága ẹgbẹ́ ọlọ́kọ̀ NURTW ní ìpínlẹ̀ Èkó lé ségò lọ́wọ́. Lára àwọn tí wọ́n ti ń sọ̀rọ̀ tí wọ́n ti fi ẹ̀hónú wọn hàn òun láti rí Abiola Bayonle. Ó ní he is now national chairman, he will move to Abuja. Tọ́sán ti ẹnìyẹn ẹni lẹ́yìn ní Abuja get ready for Lagos kind of will retout. Ìyẹn lé o. Ọláyínká Adémọ́lá ní better position is coming, Minister of Aviation or Agbèrò Minister. Ẹnìkan ní ministerial appointment loading. Ọláoyè Emmanuel lọ́sọ̀ yẹn. Pẹ̀lúmi Julius Olúṣọlá àwọn ní ministerial position loading. Okay. Ẹni lè ní Minister of Transportation loading, who is thinking what I'm thinking. Okay. Ẹnìkan ní can this be possible? Ẹnìkan lọ́sọ̀ yẹn. Ẹlòmíì ní maybe his master want to take him to Abuja for better work. Ló fi ní kó fi ipò alága ẹgbẹ́ ọlọ́kọ̀ ní ìpínlẹ̀ Èkó sílẹ̀ àbí. Okay. Ẹni lè ní Abuja lọ̀gá wà. Ẹni lè ní Mr. Major Sam ó ní Wike should get ready. Fún kí ni o? Ẹni lè ní lesson you can't outmatch your master. Ẹni lè ní he was already overthrown some days ago because his tenure has elapsed. Okay. David Delight ó ní drama don start o. Okay. Ẹlòmíì ní get ready Abuja resident, it is about to go down. Ẹnìkan ní vanity upon vanity. Okay. Oríṣiríṣi àwọn èèyàn òun náà ni wọ́n ń fi ẹ̀hónú hàn tí wọ́n sì ń sọ èrò tiwọn lórí eléyìí tí àmúwáyé tàbí Musiliu Akinsanya tí àwọn èèyàn mọ̀ sí MC Olumo bó ṣe ní òun ṣetán o láti gbé agbára ipò alága ẹgbẹ́ ọlọ́kọ̀ NURTW ní Lagos State fún Mustapha Adékúnlé Ségò tí yóò sì máa darí ẹgbẹ́ náà lọ látàrí pé òun fẹ́ lọ dún ipò ààrẹ ẹgbẹ́ ọlọ́kọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà, ààrẹ pátápátá. Ẹ gbọ́ ẹ̀yin tẹ́ ń wò wá àtẹ̀yin tẹ́ ń gbọ́ wá. Ṣé MC Olumo pẹ̀lú àwọn caliber àwọn èèyàn tí wọ́n wà ní national nínú ẹgbẹ́ ọlọ́kọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà, ṣé yóò rọrùn, ṣé yóò ṣeé ṣe fún MC Olumo láti wọlé láti di ààrẹ ẹgbẹ́ ọlọ́kọ̀ NURTW ní orílẹ̀-èdè Nàìjíríà? Tá a bá ní parọ́ tá a sì ní tanra wa, ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ààrẹ Bọ́lá Ahmed Tinubu kò lè sọ wípé òun ò dá MC Olumo mọ̀. Tá a bá ní parọ́ fúnra wa, kò lè sọ wípé òun ò dá MC Olumo mọ̀. Tí a bá sì ní parọ́,
yíyan ààrẹ ẹgbẹ́ ọlọ́kọ̀ NURTW ní orílẹ̀-èdè Nàìjíríà kò ní ṣàì ní influence ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà nínú tá a bá ní parọ́ fúnra wa. Bẹ́ẹ̀ sì rèé ààrẹ ilẹ̀ Nàìjíríà kò lè sọ wípé òun ò dá Musiliu Akinsanya MC Olumo mọ̀. Pẹ̀lú tó wá wà nílẹ̀ yìí, kí ni ìwòye tiyín, kí ni èrò tiyín nípa bí MC Olumo Musiliu Akinsanya bó ṣe ní òun fẹ́ lọ di ààrẹ orílẹ̀-èdè ààrẹ ẹgbẹ́ ọlọ́kọ̀ NURTW lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ á mọ èrò tiyín, ẹ jẹ́ á mọ ìwòye tiyín lórí rẹ̀. Ẹ fi ṣọwọ́ sí wa láàyè comment nísàlẹ̀ fídíò yìí. Ẹ jẹ́ kí a jọ kà á ká jọ gbé yẹ̀wò torí pé Nàìjíríà náà ni orílẹ̀-èdè tiwa. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wá níkànnì yìí. Tajudeen Olówó Òkèrè lórúkọ tèmi, nájú ẹkùn tí bọdẹ lẹ́rù ní gbogbo ìgbà. Ẹ̀ṣọ́ kò yí ni mí, Ìkòyí ẹ̀ṣọ́ ní ilé baba tó bí mi lọ́mọ. Ẹ ṣé o.